àtùpà mo fi ṣe é gbọ́dọ̀ kú o, àtùpà mo fi ṣe é gbọ́dọ̀ kú o, Múyìísí Adédayọ̀ Àkànbí. Àtùpà mo fi ṣe é gbọ́dọ̀ kú o, Adérónkẹ́ Olúṣèyí ló sọ pé àtùpà mo fi ṣe máa yá pọkàn mi lé, máa yá pọkàn mi lé o. Kẹ́ni ẹlẹ́ni mo gbà ṣe mi ṣe máa yá pọkàn mi lé, Adérónkẹ́ ní máa yá pọkàn mi lé, máa yá pọkàn mi lé o. Kẹ́ni ẹlẹ́ni mo gbà ṣe mi ṣe máa yá pọkàn mi lé. Ìbà o, ìbà f'Ẹlẹ́dùmarè ọba mi, Elédùà mo ṣe ìbàrẹ kí n tó mọ̀ lọ. Ọba tá ò lè fún tí ń fún ni, ọba tá ò lè dá tí ń dá ni, ọba tá ò lè gbà tí ń gbà ni, ọba mi ò lọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ mo ṣe ìbàrẹ lóde tòní o. Torí ìta mo wá ṣe ń ṣe léyìí náà, àní torí ìta ni mo ṣe léyìí gangan. Múyìísí Adédayọ̀ Àkànbí o, ọmọ Adéyẹmí oníṣu, ṣebí ìwọ ni mo ń ké sí, ìwọ mọ̀mọ́ ni mo wá kí o. Aya rere olólùfẹ́ rẹ̀, aya rere lọ́dẹ ọkọ, apọ́nkọ̀lé tẹ̀ríntẹ̀rín, aṣọ yàyà ọkọ ti tẹríba ló pè mí o. Ó pé ojúlóge àmọ́ káàkéwì máa bọ̀ wá báńkì, adé orí mi ní ìṣọjọ́ òbí ló ní mọ́ báńkì. Ó ní ẹja ló ní bò ó ní Múyìísí ló ní mí, èmi gan ni mo ní Múyìísí. Bàbá àwọn ọmọ mi ni, olólùfẹ́ mi ni, bàbá àwọn ọmọ mi ní ìṣọjọ́ òbí ló ní àmọ́ kẹwàá báńkì. Orí adé o, ọmọọba àkọ́kọ́ ló wò dúró nílùú Ẹ̀gbá Lákèwọ̀ ni mò ń ké sí. Adédayọ̀ Àkànbí mo wọlé forí adé o, ọmọ Adéyẹmí tí ń ṣọjọ́ òbí lò ní gangan ni àṣeyíṣà mọ́dún wo. Ọmọ Adéwálé Adéyẹmí wọ́n ní orí tí ó bá dádé inú agogo dẹ ní ti ń wá, ọrùn tí ó wèjì gba ìlẹ̀kẹ̀ ṣebí inú agogo dẹ náà ní ti ń wá. Bàrá ìdí tí ó wọ̀sẹ̀ ẹ̀gẹ́ aṣọba tí ń tanná yìnrìn ṣebí inú agogo dẹ náà ní ti ń wá. Orí adé tí ìṣọjọ́ òbí ló ní o, ọmọ Adéyẹmí ọkọ Adérónkẹ́ Olúṣèyí, ṣebí ìwọ ni ń ké sí. Bàbá adé tó wà yín kẹ, bàbá adé gòrò ìyá yín dé, ọlọ́run ọba yóò mọ wà lẹ́yìn rẹ̀ gbágbágbágbá ni. Múyìísí Adédayọ̀ tó bínú pé mo bá ọ láyé mo pè ọ lórúkọ, òní ní ìṣọjọ́ òbí rẹ̀ gangan láyà rere ṣe gbé ń wá bí. Ó ní bá mi pè é bí olójú ẹ̀rọ, ó ní bá ń pàkàn bí Adédayọ̀ Múyìísí bí ọlọ́gbọ̀n ìwọ òbá, ó ní bá ń pe bàbá Fáyídátì, bàbá Fúwádì bí elégbèje dá o. Ó ní òkú ọdún o, ọmọ Adéyẹmí tí ń ṣọjọ́ bí lónìí, ọkọ Adérónkẹ́ ọmọọmọ òkú ọdún, àṣeyíṣà mọ́dún. Ilé yín ò ní dàrú, iṣẹ́ yín ò ní di iṣẹ́ mọ́ yín lọ́wọ́ lọ́lẹ́ Elédùmarè. Ẹni ẹlẹ́ni ò ní gbà iṣẹ́ yín ṣe, ìdùnnú ò ní tán nílé ayé yín lọ́lẹ́ Elédùwà ọba mi. Adédayọ̀ Àkànbí ọjọ́ ńlá lọ́jọ́ tá a mọ̀mọ́ bí ní sílé ayé o, ọjọ́ pàtàkì nínú ọjọ́ ayé ẹni ló jẹ́ tí gbogbo ayé ń kí mọ̀mọ́ yèyé tó bí ní kú ewu ọmọ. Elédùmarè tó wá dá ọ sáyé kò ní pa ọ́ láéláé, kó o tó kó o gbó kó o dàgbà kó o dògbó lágbára Ọlọ́run ọba. Ọdún èyí ò ní ìjà ṣe mọ́ fún yín lórílẹ̀ erùpẹ̀, ìgbà ọdún kan ni àṣeyíṣà mọ́dún, ọdún ayọ̀ lẹ́mọ̀ọ́sẹ̀, ọdún dùnnú, ọdún ire. Torí bọ́dún bá ti dé o pé eégún wa máa wọ̀ tutù wálé ayé. Múyìísí Adédayọ̀ Àkànbí o, ọmọ Adéyẹmí oníṣu tí ń ṣọjọ́ òbí lónìí, ọkọ Adérónkẹ́ Olúṣèyí, ọmọ Adélájà aya Adéyẹmí ni mò ń ké sí lọ́wọ́lọ́wọ́. Ọmọ Adéyẹmí kú ọdún okú ìyèdú, kó o gbó bí olúgbogbo ti ń gbó, kó o gbó bí olúgbogbo ti rí gbó, kó o dàgbà kó o fọwọ́ pa kó o fèrègì ìjòbì.
Adédáyọ̀ Àkànbí mọ́ gbọ́ igúnnugún kì í kú léwe àkàlàmàgbò kì í kú léwe ó wá ní kánjú kúrò lọ́wọ́n bá ní. Wọ́n pé lógún ní láńsọ ṣé bí lọ́gbọ̀lọ́gbọ̀n nìkan ń sọ nílé ayé. Muyisi Adédáyọ̀ Àkànbí ò kó dàgbà kó dògbó bó bá ti wá wù kó gbó láyé tó bó ti wù kó pẹ́ láyé tó bó ti wù kó ṣe ayé tó ò mọ̀ nímọ̀ sàárè ọmọ ò nímọ̀ sàárè aya lágbára Ọlọ́run ọba ojú rẹ̀ ò wá ní ríbi. Ó gbọ́ Adérónkẹ́ Olúṣèyí bàbá àwọn ọmọ ọmọ olóríire tí ń ṣọjọ́ òbí lónìí. Bàbá Fáyidát Àyìnkẹ́ Adétòrò ni mo ń ké sí. Bàbá Fúwádì Àyìndé Adégoróyè jẹ́ mọ́ bá ọ̀rẹ́ láwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Róyá Adérónkẹ́ Olúṣèyí ní kí n mọ́ ṣaláì délé bàbá ẹ̀yìn gangan. Ó ní ọmọ olówó òdùrú níṣẹ́ láwọn bàbá ẹ̀yìn ṣe bí gbàgúrá níṣẹ́ lè màmá tó bí ọlọ́mọ gangan. Ìjẹ̀bú ni wọ́n ṣe láwọn Adérónkẹ́ Olúṣèyí o. Má fẹsẹ̀ pápá máa ya gbogbo bẹ́ẹ̀ lónìí tí ṣọjọ́ òbí rẹ ni. Ṣé mọ́ ọ lọ ṣé ò sí nǹkan kan? Muyisi ṣé kí n mọ́ ọ lọ ṣé ò sí nǹkan kan? Adédáyọ̀ Àkànbí ṣé mọ́ ọ bá ọ̀rẹ́ láwọn bàbá tó bí ọlọ́mọ ni. Ọmọ olówó òdùrú òwú la kọ́dá o bẹ́ẹ̀ dówú ẹ bèrè òwú la kọ́dá o Adédáyọ̀ Àkànbí o ọmọ Adéyẹmí tí ṣọjọ́ òbí lónìí. Ọmọ wọn lówó òdùrú ọmọ Àtùkúgbàdé ọmọ Afọwọ́gboyè ni wọ́n torí kí àwọn bàbá ẹ̀yìn òwú kì í ránrọ́ ní láwọn bàbá ẹ̀yìn gangan òwú kì í jà àwí mẹ́nu kúrò ní tòwú òpóǹdòwó lòun ń jẹ ajífàgàdà àbọ̀hún ni wọ́n kílé bàbá tó bí i lọ́mọ gangan. Ọmọ olówó òdùrú ọmọ Àtùkúgbàdé àtẹ́wọ́ mẹ́wẹ̀ẹ́wá lẹ fi ń gboyè lówù nílé bàbá tó bí i lọ́mọ gangan. Ẹ̀yin lọ́mọ ajífèpè ṣeré ẹ̀yin lọ́mọ ọmọ mọ́lẹ́sẹ̀ bí àlàrí o àlàrí mọ́lẹ́sẹ̀ ọba nílé àrò. Àkànbí Wòyíra ní kẹ́ ẹ̀ má ba ẹrúkẹ́rú àbílálà lẹ́nu. Ó sì dákun kó Wòyíra kó mọ́ bá ra ìgbàkígbó ní gẹ́gẹ́ sọ nílé bàbá tó bí i lọ́mọ gangan. Adédáyọ̀ Àkànbí o mo ní mi ò rẹ́ni tó bulẹ̀ wà nílé bàbá yín rí. Ewúrẹ́ ló bulẹ̀ wà nílé Òwu ẹbọ ni wọ́n fi ń bọ. Àgùntàn tó bulẹ̀ wà nílé Òwu mo ní ẹbọ ni wọ́n fi ń bọ nílé bàbá tó bí i lọ́mọ. Ẹ̀yin lọ́mọ ají fọjọ́ gbogbo dára bí ègbìn. Òwu kì í jà òwu kì í ránrò o nílé bàbá tó bí i lọ́mọ. Àwí mẹ́nu kúrò ní tòwú mo ní bẹ̀ ṣe lówó tó nílé bàbá ẹ̀yìn gangan lẹ ṣe ń ṣòge tó. Mo pé olówó òdùrú ọmọ Àtùkúgbàdé ọmọ Afọwọ́gboyè ni wọ́n kílé àwọn bàbá ẹ̀yìn. Ẹ̀gbá ọmọ onísàbí ọmọ gbòǹgbò àkàrà jẹ́ kí n mọ̀ bọ̀ lókè bẹ́ẹ̀ ìyẹn gangan ni. Ẹ̀gbọ́n ọmọ rò lọ́tà ọmọ ẹsẹ̀ tí mú mi kíkan àwọn èèyàn mọ̀ pé gbógun bá lọ rèé jà nílé bàbá tó bí yín lọ́mọ. Àwọn bàbá yín wọn kọ́mọ tí wọ́n sábẹ́ Olúmọ orò apagi orò apọ̀pẹ̀ bóró mi bá pagi bó pọ̀pẹ̀ bó pa gbàgùdá ni wọ́n kílé bàbá tó bí yín lọ́mọ gangan ni. Ọmọ ẹ̀gbọ́n onísàbí o Ẹ̀gbá máa jó ọmọ orò lọ́tà Olúgbójọ bí nìyí ọmọ àṣẹ tí mú mi kíkan ọmọ nọmú lóró ń ké. Ẹ̀yin lọ́mọ bọ́rọ̀ mi ò pagi bọ́rọ̀ mi ò pọ̀pẹ̀ bó bá jẹ́ gbígbàgùdá lóró mi lè pa ẹ̀jẹ̀ ọmọ ọ̀pá lọ. Ewu Ẹ̀gbá rojọ́jà rẹ̀ Ẹ̀gbá oníwékéré lẹ́ránjẹ tí fi ń sanra. Àgùntàn Ẹ̀gbá rojọ́jà rẹ̀ Ẹ̀gbá oníwékéré lẹ́ránjẹ tí fi ń sanra níláwọn bàbá tó bí i lọ́mọ. Ẹ̀yin lára Akémàjó. Àkànbí ọmọ Adéyẹmí o ṣe bẹ́yìn lọ́mọ rò lọ́ta kò wá sóhun tí wọ́n ṣe ní Mẹ́kà tí wọn kì í ṣe lẹ́gbàá lákè. Wọ́n mú mi sẹ́mi ní Mẹ́kà ẹ̀yin mú odògún lẹ́gbàá lákè. Wọ́n gòkè Àràfá ní Mẹ́kà ẹ̀yin go Olúmọ lẹ́gbàá lákè. Alákẹ́jọ bí ọmọ ò tí ń dún yùmú àṣẹ yùmú lóró ń ké. Èyí lọmọ orò tí ò pagi orò mi ò pọ̀pẹ̀
ìlọ́ ọmọ ò ti ń pagbá gùdá nílé bàbá tó bí ìlọ́mọ gangan. ẹ̀gbá tó mọ̀ fífi òrò tí ń sẹ́tẹ̀ eégún mọ́nú. ẹ̀gbá ara akẹ́ máa jó méjì. màá jó gbẹ̀rú mọ̀mọ́ jó gbẹ̀ ẹ̀kọ́ ni wọ́n kí lè bàbá ẹ̀yìn gangan. ẹ̀rú ní sí ni ẹ̀kọ́ yìí sí nìyàn. ọba márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ níjẹ lóde Ẹ̀gbá Aláké ṣebí Gbàgùrà ọba ní í ṣe, Olówó Dúró ọba ní, Ọ̀sìnlẹ̀ ọba ní, Olúbàrà ọba ní. Aláké tí ìlú Ẹ̀gbá ń kọ́ ṣé bàbá ń bẹ lálàáfíà ara ọba ní í ṣe. ọmọ wùmú lòrò ń ké. ẹ̀yin lára kẹ́ máa jó gbẹ̀rú mọ̀mọ́ jó gbẹ̀kọ́ ọmọ sílẹ̀kùn palẹ̀kùn dé. ẹ̀yin lọ́mọ òkáṣọ sílẹ̀ kẹ́rù ó sì mọ ọbọ lọ́ṣẹ̀ nílé bàbá tó bí yín lọ́mọ. Gbàgùrà níṣẹ́lẹ̀ àwọn màmá tó bí yín gangan ṣe é mọ̀ bọ̀ lókè bẹ̀rù ni. ọmọ Gbàgùrà ọmọ òun là ń ṣèkà. agbọ́ má fìyọ̀ jẹ ni wọ́n kí lé màmá ẹ̀yin gangan. ọmọ ajífàjẹ́ lọ ọmọ ajífọ̀rọ̀ lọ. ẹ̀yin lọ́mọ agbọ́ má fìyọ̀ jẹ ni wọ́n kí lé bàbá ẹ̀yin gangan. ọmọ àṣàlọ kó tó dìjà jẹ́ ẹ mọ́ ọba òrèlé àwọn àyà Adérónkẹ́ Olúṣe yóò ṣebí Ìjẹ̀bú ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí lọ́mọ gangan. Adérónkẹ́ àyà dédé àyọ̀mọ́ gbórí kí àwọn bàbá rẹ̀ ọmọ Adéyẹmí Àkànbí ṣé kí n mọ́ forí kí àwọn àyà rẹ̀ kì í ọ́ ni. Ìjẹ̀bú Tolú ọmọ èrè níwà ọmọ Dúrúmọdé ọmọ Dúrúmọ̀ṣù pẹ̀dì ìyẹ́jẹ́ ni wọ́n kí lé bàbá tó bí wọn lọ́mọ. ọmọ aládìyẹ ògògò mọ̀gà tí ń fẹ̀yìn rẹ̀ ẹ̀yìn kìngbín. ọmọ adìyẹ bà lóko mi ní ara òrokù bẹ́ẹ̀ lára òwò adìyẹ. ọmọ ń ṣe ni ọ̀yọ̀yọ̀ mọ́ ohun tí ń ṣe ni lè pa ni. ọmọ dúdú lé ó mọ bẹ́ẹ̀ ṣe níjọ́sí pupa tó mọ bẹ́ẹ̀ ṣe ó kúkú sí nílé. ọmọ mo rẹ́ ẹ mọ̀mọ́ òrokò tó ẹ̀yẹ ti fò lọ. ọmọ oníṣu mọ̀mọ́ lọ́bẹ̀ ọbẹ̀ tí ń bẹ nílé ó mọ bàbá ẹ̀yin gangan. ẹ̀yin lọmọ onígbò mọ́dé ọmọ onígbò mọ̀wọ̀. àjòjì tó bá wọ gbòòrò yóò dẹbọra ní nílé bàbá tó bí yín lọ́mọ gangan. àjòjì tó bá wọ gbòòrò yóò dẹbọra ní. mo gbọ́ Adérónkẹ́ àyà Àkànbí Adédayọ̀ Muyísì wọ́n ni mò ń ké sí. iṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú. èjì jíjẹ èjà ìjẹ òòṣà tó ń lẹ́nu ni wọ́n fi méjì ìtòkù bọ̀ nílé bàbá tó bí yín lọ́mọ. Ìjẹ̀bú èrè ni wà bó bá wùn Jẹ̀bú àwọn ẹni rẹ̀ ní wíníwíní. bó bá wùn Jẹ̀bú àwọn ẹni rẹ̀ ní wìníwìní. tó bá wùn Jẹ̀bú àfọdún rẹ̀ tó kù sọdún Alágẹmọ. ilé ọmọ Alágẹmọ mẹ́rìndínlógún ìran Ìjẹ̀bú ní fọkàn wọn jápè ní. Adérónkẹ́ àyà dédé àyà Àkànbí ṣe báwọn bàbá yín nínáwó dọ́là kóyìnbó tó dé. òyìnbó wá dé tó owó àwọn àpọ̀sí rẹpẹtẹ nílé bàbá tó bí yín lọ́mọ. ó wá dòwó ọmọ ó dòwó ẹrú ni wọ́n fi ń pè gbà Ìjẹ̀bú owó ni. kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó ni. ìtọ́ Ìjẹ̀bú owó ni. ìtọ̀ Ìjẹ̀bú owó ni. kíkéré Ìjẹ̀bú owó ni. àgbà Ìjẹ̀bú owó mọ̀ ni. pupa Ìjẹ̀bú owó ni. dúdú Ìjẹ̀bú Ìjẹ̀bú ni. Ìjẹ̀bú Òde Ìjẹ̀bú ni. Ìjẹ̀bú gbọ́sẹ̀bí Ìjẹ̀bú ni. Ìjẹ̀bú ayé pé Ìjẹ̀bú ní jẹ́. Ìkòròdú Ìjẹ̀bú ṣebí Ìjẹ̀bú ni. ìlà ọmọ Ìjẹ̀bú yìí o. Adérayọ̀ Muyísì Àkànbí ọmọ Adéyẹmí mọ̀mọ́ òkú ọdún ẹkú yẹ̀dùn kórè jẹ́ pẹ́. èso níyà yín lọ́lọ́run bá. mo pé lágbára Elédùmarè ilé yìí ọmọ ní túká. olólùfẹ́ méjèèjì mo kí yín dáadáa. mo pẹ́ ẹkú ọdún àwọn ọmọ yín ó ní sọkún mọ́ yín lójú. ní mo sàárè ọmọ lọ́lọ́run bá. ìgbà ọdún tẹ́ wárí yẹn ọdún kan ni. àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ lẹ́mọ̀ọ́sẹ̀ lọ́lẹ́ Elédùmarè. aya rere ní kínkín dáadáa. aya lálùbáríkà. àpọ́nkálé onímọ̀ kí yín bí ológun ẹrú wo ní ẹkú ọdún. àṣeyíṣà mọ́dún o.